ẹ̀yin èèyàn ẹ wò ó list ti jáde àṣírí ti tú list orúkọ àwọn tí ó ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí bẹ́ẹ̀ ni list wọn ti jáde bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ìjọba àpapọ̀ ti kéde wípé láti bá wákàtí yìí lọ gbogbo ẹni tó bá ti lọ́wọ́ nù ìgbésùmọ̀mí àbí àwọn tó lọ́wọ́ ń bẹ̀ àbáwọn tó jọ pilẹ̀ tó jọ gbìmọ̀ ẹ̀ gbogbo irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ wọ́n ti náà máa dájọ́ kú fún wọn ni. ṣé bẹ́ẹ̀ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ojoojúmọ́ làwọn ilé ìgbìmọ̀ asòfin Nàìjíríà ni wọ́n ń ṣèpàdé lórí pé nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti kọjá ohun tá à ń dúró wò àbí tá à ń jókòó wò ojoojúmọ́ ni wọ́n ń ṣèpàdé wọ́n sì ń wá ojútùú sí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tó ṣẹlẹ̀ pàápàá látìgbà tí ààrẹ Amẹ́ríkà ìyẹn Donald Trump tó ti fi ọ̀rọ̀ léde wípé ńkọ́ o òun ṣetán láti wá kojú àwọn ìgbésùmọ̀mí tó wà Nàìjíríà àtìgbà yẹn làwọn ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n ti ń jókòó lójoojúmọ́ nílé ìgbìmọ̀ bẹ́ẹ̀ ni ohun tó wọ́n fi ọkàn sọ sínsìn ni wípé láti wákàtí yìí lọ gbogbo ẹni tó bá ti lọ́wọ́ nínú ìgbésùmọ̀mí tàbí tó bá wọn gbìmọ̀ ẹ̀ pé gbogbo irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ẹjọ́ kú ni fún wọn o ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. àwọn panelists Dr. Oríyọmí Hamzat wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan wọ́n ní ṣé òfin máa yanjú ìgbésùmọ̀mí ní Nàìjíríà àbí kí ni kó yẹ kí ìjọba ṣe wọ́n sọ àwọn nǹkan tó yẹ kí ìjọba ṣe ẹ jẹ́ kí n fún yín lóore ọ̀fẹ́ kí wàá lọ gbọ́ ohun tí wọ́n sọ. Comrade Ọmọlúlú. mo ń jẹ́ o. wọ́n ń ṣèpàdé léra wọn lórí ọ̀rọ̀ ètò ààbò. èmi ríròyìn kan tí wọ́n ti fi orúkọ àwọn kan léde yes tí ìgbà tí ìròyìn yẹn tẹ̀ mí lọ́wọ́ mo ń wò pé só jẹ́ bẹ́ẹ̀ àbí kò jẹ́ bẹ́ẹ̀ mo wá wò dáadáa mo wá rí pé ó súnmọ́ kó jẹ́ bẹ́ẹ̀ láwọn àwọn orúkọ tí wọ́n fi léde nígbà táwọn ń ṣe Nigeria government names 15 terrorism financier ara wọn Tukwu Mamu Yusuf Ghazali Muhammad Sani Abubakar Muhammadu Salamudin Hasan Adamu Isaac mo ń wọ́n orúkọ Yorùbá láàrin gbogbo wọn ìrìn mo ń wọ́n orúkọ ọmọ yìí ìrìn wọ́n ti wá mẹ́ńsì orúkọ àwọn Burundi change and firm àwọn tó ń ṣe pàṣípàrọ̀ owó táwọn náà tún fowó ṣèrànlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí. gbóná gbà wọ́n yín jáde. adáwọ̀sà ìjẹta nìyẹn tí níṣì ẹ wọlé mo wá kó èrè àwọn ọ̀rẹ́ mi tàbí wọ́n sọ̀rọ̀ yẹn pé ìkànnì wọn wá reply mi pé àwọn orúkọ tí mo rí gangan ó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí take for instance Tukwu Mamu orúkọ ẹ̀ ti jáde since as one of the financier Yusuf Ghazali ó ti jáde since but ìjẹ́ wọ́n arrest wọn ṣé wọ́n prosecute wọn àgbọ̀n kankan nípa ẹ̀ now news ti jáde báwọn Burundi change kan wọ́n ń ṣèrànlọ́wọ́ owó fáwọn agbésùmọ̀mí now mo wá ń bẹ̀rẹ̀ sí ń wo sàkó pé torúkọ bá jáde bí eléyìí a terrorist financier is a criminal suspect kò sóhun tí ó rújú ń bẹ̀ a criminal suspect ó yẹ kí wọ́n ti arrest ẹ̀ kí wọ́n sì àárẹ̀ ẹ̀ sí court láti lọ jẹ́ ẹjọ́ pé kí ni ó ń fi owó gbọ́ bùkátà àbí ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí now ọwọ́ ní pé national assembly kó wọ́n forúkọ léde orúkọ ti ń jáde national assembly ò gbọ́dọ̀ bí lọ́rọ̀ pé àwọn òǹkó Tukwu Mamu wà lára àwọn tó ń finance Boko Haram terrorist àwọn major delays wọ́n ti ń kọ editorial report lórí àwọn financial of terrorism wọ́n àìjí national assembly a máa pretend bẹ́ẹ̀ ni pé àwọn òwà kọ́rẹ́ after wọ́n gba paper allowance all these allowance tí wọ́n ń gbà ṣé kò ṣiṣẹ́ ni and one of the duty wọn ni pé kí wọ́n wà current pẹ̀lú nǹkan tó ń lọ nílùú away from that before kò rí i pé wọ́n request fún munabosi wà nínú request yìí nínú nǹkan tí wọ́n demand fún èyí tí UAE United Arab Emirates send sí wọn. sílẹ̀ gbọ́n aṣòfin.
sí Nigeria government Okay. of the Lagos of Fulani is their government institution ni wọ́n tí wọ́n sẹ́ǹsì wọn tí wọ́n kọ̀ǹfìtì wọn lọ́hùn tí wọ́n jẹ̀bi ọ̀sùn lọ́hùn kí Nigeria government ṣe sí wọn. After all 6 of them ni wọ́n sì gbé over $785,000 lówó tí wọ́n ká mọ́ wọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí tí UAE gbé tí UAE dákọ̀ wọn. The point is this ibo wọn bọ́dọ̀ wọn dé because láìpẹ́ mọ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ wọ́n ti declare wọ́n ti sign bill death sentence fáwọn kidnappers and the rest of them and terrorists of which kudos to them mo kí wọn that is excellent but my own point is that kò lè bring lasting solution death penalty ọ̀dà but kò lè wú ìgbésùmọ̀mí tí gbogbo because terrorist tẹ̀tẹ̀lẹ̀ náà wọ́n kò lè retí ikú èyí fi kú halẹ̀ fẹ́ẹ́ kú. mi tí fẹ́ gbé débẹ̀ ẹ ti gbé débẹ̀ wọ́n ní àwọn tí wọ́n bá ti ká ajé ìwà àbàjẹ́ wípé ó jẹ́ alábọ̀dé ó jẹ́ ajínigbé ìwọ ló lọ ń gbé n tó ń ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ àwọn elétò ààbò wa ló lọ ń rò fáwọn ọ̀táǹtà gbogbo àwọn irú nǹkan bá àwọn ọ̀daràn bẹ́ẹ̀ wọ́n ti categorize àwọn náà pé capital punishment ni ìdájọ́ òkú. Now àgbẹ̀ kankan nínú law ní aiding and abetting ìtúbi tí wọ́n ń bọ̀rọ̀ lọ nìyẹn aiding and abetting definitely ìtumọ̀ ní pé ó jẹ́ agbódegbà ó jẹ́ òkómi ẹran dàsílẹ̀ ẹ̀sìn òṣòrùn wájú pọ̀mọ́ tìpàkọ́ òtúkà àbáṣà lè jẹ́ tẹ́pẹ́ wọ́n ló ń sojú ayé àdánni kò ṣekú kò ṣẹyẹ ni tó bá fi dé bá definitely ìdájọ́ ọkú ni fine and good. Àwọn tó wà nínú ilé ìgbìmọ̀ asòfin máa sì máa sọ tí wọ́n ń pàṣẹ òfin yẹn káwọn náà kọ́ wẹra wọn mọ́. Ṣé a lè sọ pé the entire àwọn member both chamber láàárín àwọn tó ń ṣe àtìlẹyìn fún ìgbésùnmọ̀mí láàárín wọn pẹ̀lú owó kí wọ́n kọ́ ṣe àtúnṣe àti àgbéyẹ̀wò láàárín ilé ìgbìmọ̀ asòfin méjèèjì èyíkéyìí nínú wa ń bí tó bá ń ṣe àtìlẹyìn fún ìgbésùnmọ̀mí kó mọ̀ pé ẹsẹ̀ ń mì níbí bíkọ́ ẹ̀ lè máa ṣe òfin tẹ́pẹ́ yìí dẹ́n ṣe òfin náà ara yín ọ̀mọ́ màá mú evidence kan wá the current governor ní Benue State okay ìgbà tó rí pé wàhálà ìgbésùnmọ̀mí pọ̀ ní Benue ó set up panel of inquiry kí ló ń fa gbogbo wàhálà yìí kí ló bí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Makurdi and the rest then nígbà náà lọ president Bọ́lá Tinubu pay visit sí Benue State ṣùgbọ́n wọn ò débi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan kí mọ́ digress a little bit kí mọ́ kó lọ́rọ̀ tí mo ń sọ̀rọ̀ gbà tí panel of inquiry ó parí iṣẹ́ ìwádìí wọn tí wọ́n gbé àbọ̀ iṣẹ́ ìwádìí jáde okay wọ́n name àwọn prominent senators l'Abuja nínú àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn reverend ẹgbẹ́ ó wá sí Channel television ó sọ̀rọ̀ ńbẹ̀ ó ní pé ọwọ́ òun ó kún o because gbà tí panel of inquiry gbé àbọ̀wádìí dìde nǹkan tó ń rí níbẹ̀ ni pé àwọn asòfin l'Abuja wọ́n ń ṣàtìlẹ́yìn fún ìgbésùnmọ̀mí ó pass report sí federal government ibẹ̀ mọ́gbó wọn the next man go ni pé àwọn kan bẹ̀rẹ̀ sí yín sùn threat pé first time tí ò ṣe mọ́ nìyẹn. The point is this Nigerian government already wọn ò ṣetán láti fi ẹ̀yìn ìgbésùnmọ̀mí balẹ̀. àwọn ọmọlẹ́gbọ̀n aṣòfin làwọn ti ṣetán pé ara iṣẹ́ ara bí tàbí kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé àwọn tó jẹ́ financial fún àwọn agbésùnmọ̀mí yìí tán ń fowó ṣèrànwọ́ fún wọn tán jẹ́ agbódegbà fún wọn tán ń gbèròyìn fún wọn ẹ jẹ́ àmọ́ bá ṣe forúkọ wọn léde ẹ ṣe public kẹ́ forúkọ wọn síta kẹ́ ṣe kẹ́ fẹ́ lójú sí gbòòrò ayé nítòsọ́nù wọ́n ní tẹ́ bá ti wá ṣèyún tẹ́ já prosecute wọn. náà máa mọ̀ gbọ́ àní mo kí wọn mọ̀ gbọ́ bìnnà mo máa má kí wọn mi o for the step tí wọ́n take kudos to them excellent step. kùndùsì fún wọn. but kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nínú ilé láàrin ara wọn o lè mọ treat sickness okay ten tó ń túnṣe náà sí tẹ́pọ̀ náà not the same sickness the first thing ni pé kókó treat ara ẹ̀ ná kó tó lè treat ẹlòmíì. ẹ̀kọ́ mi dẹ̀ Ọmọlólú ṣé ẹ̀rọ wípé tó bá sọ pé kí wọ́n ní èèmù wọn kí wọ́n sọ kí wọ́n pè wọ́n lóko tí wọ́n jẹ́ gangan
láì ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ wọn ò lè mọ̀ nàka síra wọn nínú ilé ìgbìmọ̀ aṣòfin àwọn tí wọ́n ṣèwádìí tí wọ́n fi okọ̀ yẹn síta tí wọ́n mọ̀ pé ó yẹ kí wọ́n fowó kọ yẹn síta tí wọ́n ń bá wípé kán gbó kọ wọn síta yẹn wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tó fi lé ní ẹjẹ́ agbókọ wọn síta káfẹ́ lójú sí gbòòrò ayé definitely wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tàbó ti wà lọ́wọ́ wọn tàbí nǹkan tó ń finance terrorism. tó bá wà mọ̀ wọ́n. somebody èèyàn dìde pé ẹ fi ó kọ àwọn èèyàn tó ibi tá a sì lè kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ ìṣòro tó ń bá wa nídìí ọ̀rọ̀ ètò ààbò yìí ni pé ẹjẹ́ agbókọ àwọn tí wọ́n ń finance terrorism ẹjẹ́ agbè síta o for you to come out to say that ó túmọ̀ sí wípé yálà ẹ ti gbọ́ròyìn pé bóyá wọ́n fún wọn lórúkọ kan tàbí kẹ́ ẹ ti ní orúkọ kan lọ́wọ́. sọ ma pé mo ní mo kí wọn pé wọn kú iṣẹ́ sọ wọn mọ̀ pé nígbà tí ẹ bá ní kí olè àti ọdẹ wọ́n pàdé wọ́n wá ọdẹ wa ń sọ fún olè wípé à ń ṣèpàdé lọ́wọ́ nínú àbá o wọ́n gbọ́ o ìpadà sí ń ṣe yìí kò sí lẹ́yìn ìwọ lágbájá o tó ń dààmú àbá yìí o. sọmọ ara rí tẹ́lẹ̀ ni. olè àti ọdẹ kí ló lè kí lọ dẹ. wọ́n ní relationship. mo gbọ́ o. mutual relationship wà láàrin wọn. kọ́ díà gidi. ó wọ́n ń sọ fún olè wípé mò ń lọ lé baálẹ̀ báyìí o gbogbo táwọn lọ sọ́ńbẹ̀ ọ̀rọ̀ àgùntàn àti pẹ́pẹ́yẹ tó sọnù igbó ló sì gbé sọmù kó wọ́n ló gbé but àjọ mo bá a ṣe ń pè ní o ọdẹ ń sọ fún olè bẹ́ẹ̀ wọ́n sì ń wọ́ ọ kiri o bó o là ṣe fẹ́ rìn tó bá fi lè tẹ̀ ọ́ ọwọ́ tèmi náà o èmi ọdẹ o tó bá fi lè tẹ̀ olè tó ń jẹ́ àgùntàn pẹ́pẹ́yẹ ewúrẹ́ inú àbàgbé ṣé olè ò ní jẹ́wọ́ pé kẹ́ ẹ tó pa òun ọdẹ tá ìgbà náà òun náà ń gbà ń bẹ̀ pẹ́rẹ́ ni oníbò láṣẹ dì í ó ní ìwọ ọdẹ náà lọ́ọ́ gbà wọn o sọ̀rọ̀ pé gbogbo tẹ́ bá sọ ní ilé baálẹ̀ ó mọ̀ jẹ́ kó mọ̀ gbọ́ o ibi tó wẹ́ kó mọ̀ sálọ wọ́n sálọ bẹ̀ ìgbà tí wọ́n ṣèpàdé ẹ̀ tán tí wọ́n délé baálẹ̀ àwọn òjòyè òjòkó wọ́n pẹ̀lẹ́ náà jókòó pé ọ̀rọ̀ tó lọ nínú àbá yìí o bó o la ṣe fẹ́ ṣe sí so sì mọ̀ wípé wọ́n jọ ń jíròrò ẹni tó mọ̀ pé òun ara àwọn ọ̀mọ́ ipò òun wà guilty of aiding and abetting òun náà wà ní jókòó níwájú baálẹ̀ ìlú ọwọ́ ní àgbẹ̀ àmọ́ ìmú wọn ni mọ̀mọ́ tí màá fi wọ́n lẹ̀ tí ọwọ́ mi ò fi tẹ̀ ẹ mọ̀ pé ọwọ́ àwọn tí ọwọ́ ẹni tó ń ṣèlú tó ń ṣe àbà náà lè sọ̀rọ̀ sí the first ni wípé ìjókòó yẹn náà wọ́n á kọ́ wáǹdè pé ìjà àrí alábọ̀dé nínú wa ń bí tó ń gbà bọ̀dé fún àbá yìí ìdí ọ̀rọ̀ mi nìyẹn tẹ́ ẹ bá ń ṣe òfin tẹ́ ẹ ń ṣe àtìlẹ́yìn tírú panel of inquiry gọ́fúnà Ayata ti Benue State jáde tó sì mú list irú list tí wọ́n jáde nínú recommendation ẹ̀ fún wọn pass National Assembly pé orúkọ ta ní níbí ó ní gọ́fúnà Ayata dákọ̀ nínú panel of inquiry ẹ̀ oh yes kí wọ́n sì mention nílé pé lápẹ́dá panel tí Benue State governor don set up àbọ̀wádìí ẹ̀ ó dákọ̀ rẹ̀ o pé òun wà lára àwọn tó ń sátìlẹ́yìn fún gbèsùmọ̀mí o dídé kí gbogbo ayé rí ọ. ẹ wá ṣèyẹ ẹ wá ń pàṣẹ dẹ penalty ẹ ń pàṣẹ kínní ẹ tán gbogbo ẹ dénkẹ. but ọ̀kan náà wọ́n jẹ̀ wọ́n ní whoever that is caught should face the wrath of the law. The lawmakers are the lawmakers are the ones to instigate and name them. It's not possible. Their responsibility should stop at making the law. And if any one of them is found to be culprit, the law enforcement should do their job. I think I want to be on the same page with the man. Ọ̀kanláwọn Ajebola. Torí pé iṣẹ́ tá fún àwọn lawmakers, iṣẹ́ mẹ́ta náà ni. The last one ni oversight function. Tó bá ṣe pé lára oversight function, a fẹ́ extend there. La lè sọ pé if we don't send the list sí wọn, it is not within their purview to announce the name of those tí wọ́n bá mọ̀ pé wọ́n sponsor tàwọn jẹ́ financier terrorism. Bọ́ ẹ jẹ́ ká wo báyìí
tí nàìjíríà bá gbé ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣe tán bá gbé ìgbésẹ̀ lórí wípé àwọn tó ń ṣe agbódegbà fún wọn aid and abetting tán dẹ̀ náwó yẹn wọ́n bá ready láti publish orúkọ wọn síta kíní yẹn máa ran ìlú ìlọ́wọ́ láti tètè dẹ́kun ìgbésùnmọ̀mí but ó difficult fún ìjọba láti ṣe ẹni tí a bá rúlù ní nàìjíríà èèyàn gbọ́dọ̀ ní psycho díẹ̀ mi fẹ́ lo but the word ẹ ṣáàjẹ́ lo psycho èèyàn gbọ́dọ̀ ní psycho díẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe tán láti mọ́ mind pé àwọn òfò tì mí ní second term tàbí kó yọ ọ̀rọ̀ second term kúrò kó bá lè ríṣẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ó lè difficult fún aláṣẹ which is the executive arm of government láti lè mention orúkọ àwọn yẹn wọ́n lè ní lọ́wọ́ like Comrade has said mo gbà pé lótìtọ́ orúkọ ti wà lọ́wọ́ because tí èmi tí mo wà ní studio bá lè gbọ́n pa máàmù tí mo lè gbọ́ nípa àwọn míì mélòó láwọn tó wà lókè ń bẹ̀ wọ́n á ti mọ orúkọ wọn lọ́wọ́ but àti ká orúkọ yẹn jáde lè nira báyìí torí pé wọ́n wá second term ó dẹ̀ ní reason ẹni tẹ́ bá mention orúkọ rẹ̀ ó lè ṣe lẹ́yìn lè ní large number of people tó lè cast 40 so tẹ́ bá wá lè sẹ́yìn wọn ní lè rí ìbò yẹn mọ́ nítorí ìbò yẹn wọn ní fẹ́ mention ṣe mọ̀ pé ẹ̀yin ìsolóṣèlú torí ìbò bólóṣèlú kí lè ń try láti justify báyìí. bólóṣèlú ṣe máa ronú nìyẹn ni ò ní jẹ́ kán mention orúkọ yẹn láéláé àbá àmọ́ sọ̀rọ̀ lọ títí wọn ní mention at their own convenient time ni wọ́n á tó mention orúkọ kì í ṣe gbàtà fẹ́ dìbò 2027 yìí. àwọn senator ti ní kí wọ́n mention àwọn rep ti ní kí wọ́n mention. rep ni ẹ mention senator ní kan mention ọ̀rọ̀ orí ahọ́n ni nínú ọ̀rọ̀ tí Comrade Omololu sọ àti ìwádìí tí wọ́n ṣe ní Benue àwọn senator wà lára àwọn tí wọ́n ń sọ they will never mention that Espirido kan ò ní jẹ́ ká mention rẹ̀ ṣẹ́ni tó máa ṣẹlẹ̀ ní. fún àwọn tí Espirido kọ gbà tí wọ́n ní kí wọ́n mention rẹ̀. ìbọ̀rọ̀ ṣé ó ṣe sọ pé ká mention ọ̀rọ̀ kidnapping tó bá gbé yàn ìyìnbọn pa wọ́n ṣe sọ ìtí mo sọ ni pé olóṣèlú ó wọ́n lóòótọ́ sí nǹkan tán sọ jáde lẹ́nu ìtàràlú fẹ́ nìyẹn lóòótọ́ pé ẹni tẹ́ ẹ bá ká mọ́ di ìwà àbàjẹ́ báyìí ni kẹ́ ṣe ṣùgbọ́n olóṣèlú tó ń retí second term wọn ní dákọ̀ ẹ̀ priority wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé báwo làwọn ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì like mo ń sọ bí ìjọ kan mo ní lọ́dọ̀ tiwa 2027 dàbí 10 years lọ́dọ̀ tiwọn àárọ̀ ọ̀la ni wọn àti ìsọ pé kán sísọ lójú egun kán mọ campaign ṣe àìtírí mọ́tò tó fly nígboro tí kálukú ti ẹ̀ ń blast zone mọ́tò or in the name of wípé wọ́n fẹ́ contest election so àwọn ò ní ìró bẹ́ẹ̀ bọ́n tó dáa jù láyé kan ṣe tó lẹ́tọ̀ọ́ jù ní pé kárúkọ àwọn tẹ́ ẹ ti mú tẹ́ ẹ ti mọ̀ yìí pé lágbájá báyìí ló wà nídìí ọ̀rọ̀ but in the name of second term would they do such a thing including the National Assembly tó sọ̀rọ̀ jáde ẹ̀ mọ̀ pọ̀rọ̀ orí ahọ́n náà sọ so DSS gan ò lè sọ pé àwọn ò lórúkọ lọ́dọ̀ wọ́n ní lọ́wọ́ wọ́n ti mọ àwọn tó ń ṣe é wọ́n mọ̀ pé nínú àwọn tó ń dìtámì ọ̀rọ̀ òfin ní Nàìjíríà wà nínú àwọn tó ń kówó lẹ̀ tó ń gbésùmọ̀mí and many bẹ́ẹ̀ lọ tó ṣe pé wọ́n ní permit me to say developed countries America ni o France ni UK ni o all of the rest wọ́n lè ti ṣiṣẹ́ ìwádìí gan tá a ní mọ̀ tó dẹ̀ ti lórúkọ lọ́wọ́. Even outside the enclave of Nigeria there are nations tó ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n kò tí ì lè ṣe é sọ fún Nigerian government ibi tí wọ́n sọ ní òfin wà ní Nàìjíríà pẹ́ni tó bá kówó jẹ nǹkan báyìí ní kẹ́ṣe ìgbà tí wọ́n dájọ́ ìbò rí ní Nàìjíríà wọ́n ní kò jẹ̀bi ìlú èbó ló ti lọ ṣẹ̀wọ̀n. arákùnrin tọmọ Nàìjíríà lọ bẹ̀bẹ̀ fún jọ ní ike ìkéré madu kó bá ṣe pé Nàìjíríà náà bá ti ń tra ẹjọ́ rẹ̀ ni wọ́n ní kò jẹ̀bi pé kó máa lọ lé lórí ọ̀rọ̀ kidney ṣé bẹ́ẹ̀ rí pé gọ́ọ̀mẹ̀ntì wa gbégbé sẹ́ńjọ́ ní láti lọ bẹ àwọn òyìnbó pé kẹjọ kan bá wọn fi sílẹ̀ that one is telling you the level of corruption is so endemic in our system so wọ́n mọ àwọn tó ń ṣe ṣùgbọ́n wọn lè mention orúkọ because of second term. ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn náà gbọ́ yín. bẹ́ẹ̀ni tí wọ́n bá desire láti mention wọn kọ. tó tí is a doctored list tí wọ́n gbé jáde why not. why
why are you pessimistic? irọ́ kì í ṣe bẹ́ẹ̀ èmi fi wò látẹ̀yìn wá history Nàìjíríà. kí ló dé tẹ̀ lè trust tẹ̀ lè nígbàgbọ́ tẹ̀ lè gbọ́rọ̀ wọn fọ̀ọ̀rọ̀ wọn. ma cite example kan when. kọ́ mi fẹ́ mi ẹ máa gbọ́ tí wọ́n bá sọ pé báyìí kí ló dé lè jẹ́ ká discuss lórí báyìí tí wọ́n sọ yẹn tẹ́ ẹ jẹ́ pé báyìí tí wọ́n sọ yẹn ẹ ṣáà máa dúró lórí pé kò lè jẹ́ bẹ́ẹ̀ ni. torí pé rọ ni when Chief Bola Ige was assassinated wọ́n gbé ẹnìkan jáde lórí network news kò sí tán òwe mọ́ lẹ́nu tán wọ́n láwọn ti rẹ́ni tó pa tá a lẹ́ni ìyẹn dòní. Nàìjíríà lélẹ́yìí ni wọ́n ti bàbá ti kí ọmọ ká àárọ̀ ni o wọ́n jọ mọ́ọ̀gì lọ́wọ́ wá sí wọn pé bàbá ẹ̀ ká lẹ́ iṣẹ́ tí wọ́n wọlé pẹ̀lú mi bẹ́ẹ̀ láàárọ̀ tí wọ́n mú ògì àti mọ́mẹ́lọ́ ẹ̀ẹ́dẹ̀rí tó mọ́ kí bàbá pé dádì ẹ̀ ká lẹ́ kí ṣe bóyá mo sì ń ta bóyá kí ṣe pé bóyá kò mọ̀ so nǹkan tí mò ń fà lọ́nu pé ògì àti mọ́mẹ́ làwọn fẹ́ fi sóúnjẹ alẹ́. àlóòótọ́ yẹn lọ́wọ́ báyìí ìgbà tó tọ́ yìí lè jáde after second time tí kálukú bá gba election wọlé tán wọ́n lè mention anybody but for now kò ṣe mention kódà nínú àwọn tán mention tó bá jẹ́ kan lára àwọn tó gbówó kalẹ̀ fọlọ́ṣẹ́lú kan láti contest wọ́n á doctor list yẹn níjọ́ kan chairman sọ̀rọ̀ nbí nígbà tí wọ́n parade àwọn kan ní àkóṣàṣà àwọn yẹn ni wọ́n parade lóòótọ́ so dá ibi tá a bára wa níṣẹ́ ibi tá a bára wa lọ́wọ́ ni pé truthfulness ò prevail ní Nàìjíríà righteousness exalt a nation tó bá fẹ́ kí righteousness exalt ara rẹ̀ ní à ń sòótọ́ à ń sòdodo gọ́ọ̀mẹ̀ntì wa dẹ̀ ní àwọn when I say gọ́ọ̀mẹ̀ntì wa I'm not talking to those tó wà l'administration but right from the word inception go níjọba ò ti lóòótọ́. sórí ya sòtọrọ mi tọrọ di ìlú tí wọ́n máa dàgbàsókè òtítọ́ sísọ wọn á kọ́kọ́ dìmọ̀ ẹgbẹ́ bí ọ̀pákù tẹ̀lé wọn. Nigerian government ò ṣetán gbogbo táwọn lẹ́gbìmọ̀ asòfin sọ yẹ tí mò ń yàn pé kudos to the step wàhálà mo fi klọ́ọ̀sì fún pé kí wọ́n kó lọ ṣe àyẹ̀wò lẹ́gbìmọ̀ asòfin kì í sàwọn aláwọ̀kọ́ sọ bẹ́ẹ̀ former president Jonathan sọ bẹ́ẹ̀ kò jẹ́ nǹkan tuntun mo ní ìjẹta wọ́n arrest man kan ní it's not around Taraba or Zamfara not sani tó náà ń jẹ́wọ́ pé military officer ló ń kó weapon fóun kó o lọ máa tà á ó lóun sì rí èrè burúkú mbẹ̀ ó lóun ò rò pé ọwọ́ bá ń bí eléyìí torí pé òun ti rí owó tí èsì kékeré níbi ìgbésùmọ̀mí àwọn tó wà ní tí wọ́n wà ní terrorism industry ó ti kú ní míákíní ó ti di industry profession àwọn kan ní báyìí ìgbésùmọ̀mí tó ń sọ yẹ wọ́n rí owó ń bẹ̀ international body international organization terrorist international organization wọ́n finance Tinubu àwọn tó wà ní ẹ̀ka ètò ààbò wọ́n ti infiltrate wọ́n ti wà ní wọn lọ wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti wọ financial institution wa àwọn bureau change wọ́n wà lẹ́yìn terrorism gbogbo ilé ìgbìmọ̀ asòfin sọ yẹ àtẹ̀ka aláṣẹ ni o ẹ̀ka asòfin ni o ẹ̀ka ìdájọ́ wọn gan ọwọ́ wọn ò mọ́ nínú ìgbésùmọ̀mí àwọn kò ní àkọ́tà ọkọ̀ sọ go and check there are ample evidences more than enough evidences tá a lè mọ roll out láàárọ̀ yìí tó fi mọ̀ pé ọ̀rọ̀ orí ahọ́n ni aiding and abetting ó dùn sọ sórí voting peculiar to Nigeria tó bá ní pé kí wọ́n kó òfin sínú ìwé òfin tí a dáa tí wọ́n á kà tí wọ́n gan wọ́n á rẹ́rìn pé orí àwọn tó kọ òfin mọ̀ pé gan o ọpọlọ wọn wà lórí wọn gan o wà á bá bẹ́ẹ̀ when it come to the implementation kíkà lè mú un lò kó lè máa ṣiṣẹ́ wà á lòdì bẹ́ẹ̀. In the world lágbàáyé lọ́wọ́ báyìí one of the countries tó ní the books on human rights regime tó dáa jù lọ nípa human rights Nàìjíríà ni tó wà nínú ìwé. lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn. bẹ́ẹ̀ ni inú ìwé tó wà nínú ìwé. What do you mean nínú ìwé. inú ìwé ló ń gbé kò ṣiṣẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn wọn Nàìjíríà. ẹ̀tọ́ ọmọnìyàn wà. ẹ̀tọ́ ọmọnìyàn ti kó ohun tó ti lọ sí tipẹ́tipẹ́. now kì í ṣe pé bóyá mi ò ń run away from government. Okay.
I am not authoritatively saying this ṣùgbọ́n mo kàn I want to dwell on the inventory of what I have, the experiences that I have garnered over the years regarding some things. And I am not an apostle pé Mr. President should win the second time either under compulsion. Mo kàn fẹ́ wo nǹkan kan látàngù kan ni. Tí President Bola Ahmed Tinubu bá wọlé second time, ó ṣeé ṣe kí political environment in Nigeria change. Èrò bá mọ̀ bá structure yìí lọ mọ́. Ìrọ́pọ̀ nu structure tá ń lò lọ́wọ́ yìí gán gbogbo alájọ mọ̀. Ṣùgbọ́n bàbá yẹn wọ́n ná sọ̀rọ̀ kan mi ìka o mi ìdẹ̀gbọ́ o àmì mo gbọ́ ni mi ìka o ìdẹ̀gbọ́ síbẹ̀ngbà wọn náà sọ o. Wọ́n ní the mistake that Awolowo made and Abiola I won't commit the same mistake. Ọ̀rọ̀ yẹn wà loaded gan o. Mo tún ngbà tí mo rí tẹ́nìkan ẹsẹ̀ mo tún ronú lé lórí èmi I ponder over things so much thoughtfully mo tún tún kà mo pé ọkùnrin yìí mọ nǹkan tó ń sọ o. Mistake tí bàbá A ṣe Awolowo Abiola A ló bẹ̀rẹ̀ orúkọ wọn you understand ṣùgbọ́n ìgbà táwọn bẹ̀rẹ̀ T ló bẹ̀rẹ̀ orúkọ tiwọn o. A bẹ̀rẹ̀ tiwọn náà. Ló bẹ̀rẹ̀ tiwọn náà God bless mo tún lọ èmi ò bọ̀ sọ pé surname la lò pé Abiola Awolowo sọ pé surname wọn méjèèjì nu Tinubu ibi tẹ́mi lọ bọ̀ I like you nínú ọkọ wọn náà ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ arákùnrin yìí ò ní ṣe mistake yẹn pé tó fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo wá ronú lórí ọ̀rọ̀ yẹn lára bí tí mo ti ń ronú ni mo ti ń jọ̀tí àwọn nǹkan kan dáhùn pé a lè bá structure yìí lọ mọ́ bá a ṣe ń bá a lọ yìí ìdí ò wá ṣẹlẹ̀ that I don't know I may not be able to define it but that we continue in this structure mi ò sure torí irọ́ orí irọ́ ni Nàìjíríà wà. Orí irọ́ ni o. Orí irọ́ la mọ ilé Nàìjíríà sí. Kí ló dé? Gbogbo nǹkan tí ń jẹ́ Nàìjíríà òfútù fẹ́tẹ̀ láti beginning ni Awólọ́wọ̀ ò pé bẹ́ẹ̀ yẹn o àwọn kan lòyìnbó kan ni wọ́n ní a mere geographical expression ní táwọn pinnu so ti yọ sí a kàn fi máàpù ṣàlàyé Nàìjíríà ni but in the content gangan àmọ̀pẹ̀rọ̀ Nàìjíríà o. So ó pọ̀ ilẹ̀ mi mo ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ pé wà ní irọ́ I don't understand. Orí irọ́ ni culturally àwà lórí irọ́. Nǹkan tó ń ṣe ní north níjọ́ òní mi mọ̀ bóyá ọ wà lórí here bóyá òwò lọ anchor program jọ yẹn tí mo fi sọ wípé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí táwọn kan gbé jáde tá sọ wípé abẹ́ Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀ tí mo fi ní láíláí pé ṣé chairman ni mo ní láí pé mi lè gbà láyé láí pé kò bẹ̀rẹ̀ lábẹ́ Ọbásanjọ́. sọ bẹ́ẹ̀ lóòótọ́ lọ́jọ́ yẹn. Inú mi dùn pọ̀ rántí mo wá jókòó ẹnìkan send piece kan sí mi lórí WhatsApp mo wá jókòó síbi kan it took me time mo wá jókòó mo ka kíní ẹ̀ dáadáa òun náà kọlù is a call story ó wá send ẹ̀ sí mi mo wá ka kíní ẹ̀ gan mo farabalẹ̀ ká mo wá reason pẹ̀lú ẹnìyẹn ńgbà tó sọ pé reason nìyẹn tí wọ́n fi sọ pé bẹ̀rẹ̀ lọ under Ọbásanjọ́ ṣe rí bàtà bẹ̀rẹ̀ sharia ní north nígbà yẹn sọ pé later àwọn 12 state padà adopt sharia yẹn ní arákùnrin tó dárúkọ yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ káwọn 11 other states tó wá adopt sharia lé Ọbásanjọ́ sọ pé political sharia that was the time are you getting me tí ẹnìyẹn sọ pé wọ́n breed the terrorism tọ́básanjọ́ sọ̀rọ̀ ibi tó ti wọlé nu but the word sọ pé jí tèmi fi yarí jọ ẹni pé Boko Haram lọ́ndà Ọbásanjọ́ kẹ̀ is a ruthless person by now a ti jẹ wọ́n tán so ẹnìyẹn wá gbé láti ibẹ̀ fún mi the story is still here bọ́ọ̀nì yẹn ṣe ṣàlàyé mo wá kà á mo jọ́ tiẹ̀ dá and now I meditated so much on that láti wò pé okay láwọn nǹkan tó sọ àwọn fáàtì wà ń bẹ̀ now culture tí wọ́n lọ́n yàtọ̀ sí ọ̀dọ̀ tí wá ń bì láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ gan kò yẹ kán so wá pọ̀ ní 1914 you understand me ilé mi lérò pé arákùnrin yìí tó dákẹ́ tó wà gbádá yìí bàbá Tinubu yìí tó ń sáré ó mọ ìdí tó ṣe ń sáré ọ̀rọ̀ second term èmi gbàgbọ́ mo kàn ń ìfọwọ́gbáyà o mo kàn ń sọ ni o because ẹ lè trust olóṣèlú tán o tó lóṣèlú bá lè sọ fún yín pé ẹ káàsán orú làwà yẹn o now a lè mọ bá federal structure yìí lọ mọ́ kó ṣe pé structure táwọn èèyàn ń pariwo níjọ́hun tí kọ́ńfà 2014 gan sọ ipe lórí ọ̀rọ̀ regionalism ó lè ṣe bẹ́ẹ̀ la máa padà lọ o kì í ṣe pa àjà o ṣùgbọ́n kọlọ́mọdọ́mù yẹ gbé
kí tó ṣe to your ten tó Israel o ìyẹn rebellion tún ni o but there is a way tá a fi lè coin nǹkan tá a fẹ́ jáde tí ó reflect ìtí Nigerians gangan fẹ́ ṣùgbọ́n lè ta jókòó lé lórí eérú ni o kò sí nǹkan ẹ á mọ ẹrin ìjọba ẹwẹ̀kọ ẹwẹlẹ ní gbogbo eléyìí tá à ń jọ ń lò lọ gbogbo alámòótọ́ but ta ni ó sì iwájú tí ó sòótọ́ Chibolage bóyá 1998 ni or 99 gbà tí wọ́n kúrò ní prison tí wọ́n ń meet káàkiri lórí ọ̀rọ̀ political kìíní gbà yẹn he said something ipe tó bá ṣe pé báwọn èèyàn bá ṣe fẹ́ wọn bá fẹ́ wọ́n ní then to your tent to Israel you understand pé kí ikú ṣe dandan ká wà pọ̀ baba a lot of nations ti kúrò lábẹ́ ara wọn and they are what they are today Eritrea lè mọ jà tẹ́lẹ̀ wọ̀ mí lọ́wọ́ sàti kúrò lọ́dà tóbíà kàtólà gbogbo wọn náà lọ káàkiri you understand táwa náà bá dismember kò tí ì lè ṣùgbọ́n dismemberment wa we still want unity but regionalism is the answer. èmi ò ní faramọ́ dismemberment. èmi náà ò faramọ́ mo sọ pé regionalism is the answer. the only way tèmi mọ̀ ni pé fiscal federalism mo gbàgbọ́ nínú ẹ̀. True fiscal federalism. kí ni ìyẹn túmọ̀ sí. taking for. True fiscal federalism túmọ̀ sí wípé resources ó faramọ́ regionalism but not through the regional resources state onkaluku local government kálukú kí kálukú mójútó. ọrọ̀ ajé wọn. bẹ́ẹ̀ni àwọn àlùmọ́nì wọn. òun ni wọ́n ń lò ní ọrọ̀ wọn òun ni wọ́n ń lò ní US. that is still part of regionalism. True fiscal federalism is still part of regionalism. regionalism. o lè ní advocate fún. now so ebi ò rí country kan lágbàáyé rí tí wọ́n lo penal code ní north tí wọ́n lo criminal code ní south. ibi tá ti ń yàtọ̀ nìyẹn. now and the problem can be traced back so that àwọn the British ìgbà tí wọ́n dé wọ́n fi penal code wọ́n fi ń bá àwọn northerners ṣe papọ̀ for their own convenience economic exploitation tẹ́bi máa ń pè nìyẹn torí èrè òṣèlú tiwọn wọ́n bá lọ lùgá ṣèpàdé okay I don't even like to call law lugard federal lugard ṣèpàdé wípé sọ́ọ̀tà bíi fún wa lugard ni representative or like an ambassador to Royal Niger Company ó ta Nàìjíríà tá à ń pè Nàìjíríà ó tà fún British ni iye owó tó tà fún British ó wà record ó ní àwọn àbáwọlọ pé it's a mere geographical expression okay ọ̀tá ni ó fi ṣokòwò ní ìpèsè fẹ́ rà á wọ́n sì jọ negotiate ìgbà táwọn yẹn lọ tán tó kọ àwa nìkan náà under the same fraud làwọn tó gba bátì lọ́wọ́ àwọn British náà ń tẹ̀lé ọ̀pá tí wọ́n gbà lọ́wọ́ ọ̀pá jìbìtì yẹn náà ń tẹ̀lé àwọn náà jókòó bí other African country pé ẹja túlù ìtò orí fraud yẹn ó ní late Muhammadu Buhari ló fi ń bá àwọn bandit wọn kó sí káàdì ló sọ̀rọ̀ pé àwa Fulani ni wọ́n fa Nàìjíríà lé lọ́wọ́ and they are still proud of it today. It was former president Mayojo ló kọ́sọ̀ wọn pé never and I see you again kẹ́ẹ̀kọ́ born to rule sára plate number yín mọ́ àwọn náà tí wọ́n kọ́ ń gbà kan born to rule Niger state wọ́n kọ́ born to rule wọ́n ní change it gbọ́dọ̀ kókó born to rule mọ́. The point is this the world called Nigerians okay ṣetán láti tẹ̀lé òdodo mere geographical expression that was a statement in 1947 tí a bá sọ. Now lórí issue tá issue insecurity wípé wọ́n ní pé kó máa pa àwọn tí ó bá jípa jẹ ajé ìjínigbé bá sí mọ́ lórí fine and good mo ní ó ti di industry táwọn èèyàn make ṣe multi-billion dollars industry àmọ́ tó bá fẹ́ lọ kó lọ fa check ẹ̀ báyìí multi-billion dollars industry in terrorism in the world and any tí wọ́n ti industry báyìí àwọn tó bí ìgbà tí wọ́n ṣe slave trade ayé ìgbà yẹn ni àwọn tó rí ọ̀rọ̀ wọn kó jọ through slave trade wọn ẹ bá gbàdúrà kí slave trade ó ṣubú láíláí oh yes èyìnbó kan ti ẹ̀wà tá a tún sí Saudi nígbà yìí tó kó àwọn ẹrú tó kó ọ lọ kó wọn dà sínú òkun torí pé ó fẹ́ gba loan àbó fẹ́ gba insurance lọ́wọ́ company ó sì kó àwọn ọmọ odidi ẹrú tó kó ọ lọ dà wọn sínú òkun because of what insurance. At that time church ní US America wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ slave trade
And slave trade is a crime to humanity. Okay, the same thing also right now. Terrorism in the multi-billion dollars industry. Tí àwọn kan pé àwọn ò gbàdúrà kí kó ṣubú láíláí. But èmi gbàgbọ́ tá a bá ṣe tán lágbàáyé and Nigeria here terrorism collapse. Today, though, the only solution is separating the state from religion. Separating the state from religion. Okay. Enforce the law. But when a judge is quoting the Bible to justify an Ambikano case, I know we are completely finished. We are finished completely. Nínú court of law. I don't know, maybe wọ́n allow wọn láti quote Bible kó tó di pé wọ́n máa give judgement or nínú statement wọn. I am not a lawyer. I don't know. They have the right to their statements. Mo mọ̀, but what I'm saying ni pé when you are quoting a section of Bible to justify what you want to do, I don't know, maybe it is allowed in the court. Ṣùgbọ́n bí tó yé mi, I want to talk on that. I don't know, maybe you may know that kind of thing. But bí tó yé mi ni pé 1648 ni wọ́n ti separate church àti religion. Ni wọ́n ti separate state ní country àti religion. Ẹ yàtọ̀ àti religion náà ni pé wọ́n ti, it has been separated in 1648 nígbà tán draw Westphalia Treaty. During that time there was 30 years of war in Europe. Ọgbọ̀n ọdún náà fi jagun. You understand? And that was the time tí kálukú state lọ ń gbà yẹn. Do not forget that under Roman Empire and gbogbo wa, but when there was a war at that time, when there was war at that time, Italy ni Spain ni Germany ni France ni kálukú lọ. And when they now went for the treaty in 1648, they now separate religion, you understand, from the state. Òṣèlú kó máa dúró láyé tiẹ̀, ẹ̀sìn kó dúró láyé tiẹ̀, ká má mú wọnú ara torí pé the papacy then wọ́n ní power, which are pope, wọ́n ní power, wọ́n dẹ̀ lè kò sí ní tán tọwọ́ bọ̀, you understand. Ìtẹ́ni náà dẹ̀ sọ mo agree pẹ̀lú ẹ pé let's separate politics and religion, and that is the issue tí mo sọ pé àwọn èèyàn fi sọ pé Ọbásanjọ́ gangan ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti breed the terrorism through di pé àwọn afẹ́ ṣe lè afẹ́ ṣe sharia àwọn afẹ́ ṣe kíní pé ìgbà yẹn ló yẹ kó ti lo constitution Nigeria pé secular state ní Nigeria, no religion, no superb. Therefore èmi ti bá ti já lónìí pé oòrùn ni mo fẹ́ mọ̀ bọ̀, you can't question me, you understand. There was an argument sometimes ago, mo zombie nígbà kan Dr. Nnamdi Azikiwe kó tó kú ó ti kọ epitaph ẹ̀ sílẹ̀, ìkíní ọ̀rọ̀ tán máa ń kọ síbi burial ground yẹn, ó ti kọ tiẹ̀ sílẹ̀. Wọ́n wá lọ Táísò Láàrin, àwọn press wá lọ bá Táísò Láàrin pé come, what would you have written pé nǹkan báyìí o tó bá kú o kán bọ́ gbé sí ibi ìbòjì rẹ o. Ó ní ìbòjì wo tó bá wù yín ẹ bẹ́rí òun, tó bá wù yín ẹ má gba tó òun bá fẹ́ pa yín. Ìgbà kan tí àtọ́níkan dá sí ìdísílẹ̀ káwọn ọmọ lè mọ rí egun yẹn lò nínú láàbù tó àwọn tó wọn fẹ́ lọ ṣe medicine. Yeah, he said it. Ibẹ̀ lè dá kíní káwọn ọmọ máa fi ń kọ̀wé. You understand? But Dr. Nnamdi Azikiwe òun ti kọ́ tiẹ̀ sílẹ̀ pé here lies the body of Dr. Nnamdi Azikiwe, popularly known as Zik of Africa. Ó dẹ̀ kan tó fẹ́ síbẹ̀ pé kan gbé sílẹ̀. And there was this kind of contention pé come, so yẹ kéèyàn kọ́. Níjọ́ yẹn bí mo sọ ẹgbà teacher máa sọ mo sọ èmi support nǹkan tí Zik sọ. You don't tell me whom I am, I will tell you whom I am. You understand? Ìwọ kọ́ lọ́mọ ṣàpèjúwe ayé mi máa sọ bí mo ṣe jẹ́.
ló jẹ́ kí zik kọ́ ẹni tó dẹ̀ ní kí wọ́n rọ́ kẹ́míkà sí ńlá kí wọ́n fi ń kọ̀wé tó pé kí tó bá ti kú pé ká rọ́ kẹ́míkà sí ńlá káwọn ọmọ lè rí lò ní láàbù ó mọ nǹkan tó ń sọ kálukú ló ní guiding philosophy ẹ̀ so ẹ mọ̀ jẹ́ àmú pọ̀ mọ́ bí kí kálukú ẹ jẹ́ à separate you understand ẹ̀yin tẹ́ dún díẹ̀ sí. that what separates religion from state. from the state. mi rò pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀. no ó ti wà tipẹ́ ṣùgbọ́n àfọ́lò rẹ̀ àfọ́lò rẹ̀ fi ń sọ fún wa ní irú táìmì pé káwa separate ṣé àmú state mọ̀ religion tẹ̀lé ni. a ti mú wọn báyìí ayé a ti mú mọ́ máa fún ọ lé example a ti mú mọ́ ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnìkan déédéé jíde sí ọ̀ní pé báyìí ní ká ṣe you don't convince me about your religion leave me alone let me do what mo sọ mo tó bá wù mo lè pín bá ní jí láàárọ̀ pé ok Fẹ́mi Babalọ́lá lórúkọ mi mà jẹ́. so akọbi Fẹ́mi, the question is that who is practicing religion, who is practicing politics, are they not existing together in a single society? Good. Who are good. àwọn olóṣèlú àwọn olóṣèlú. ìtẹ́nìyẹn béèrè ok you want to mo fẹ́ down tẹ́nìyẹn béèrè. we have secular courts pèsè méjì and we have religious courts. Now thirdly ni pé judge also they are entitled to their personal opinion èèyàn ni wọ́n and they can refer they have the liberty okay a judge but not only can use religious quotation not as an authority oka dey fit express your opinion on some issue okay but ní secular courts like high court supreme court federal high court no judge can quote religious profession as legal authority. Good. No judge can anybody quote me ní secular court o no judge can quote religious profession come and see the book of 1 Timothy or the as a legal authority. okay fẹ́ pé ìtàdájọ́ yẹn sọ níjọ́ yẹn láti quote as bible legal authority ó dà pé ó wrong nìyẹn as legal authority ó wrong nìyẹn as legal authority kò lè mọ refer sí religious kini as legal authority. but statement ni kò ṣe torí ẹ̀ ló fi dájọ́ tó dá o. no ẹ ó sọ ọmọ ṣe wọn pé kò yẹ kò refer as authority. ìyẹn lọ́ba ẹni tó sọ̀rọ̀. now mọ̀mọ́ now secondly but in a religious court nǹkan táwọn ń lò nìyẹn as an authority ó difference ra wọn. now ibi tí justice Omotosho ti sọ̀rọ̀ I believe it's a secular court kì í ṣe religious court. secular court náà ni secular court ni tó bá yẹ pé secular court ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n make statement yẹ okay everybody in secular court have a right to freedom of religion lè o gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn tó ń ṣe kó reflect no profession as a judge ó ní tó máa gbé case tó bá relate mọ́ faith àwọn ẹ̀sìn kan wá ẹni tí ò bá wọn ṣẹ̀sìn yẹn ó ní wá ní kó preside lórí case yẹn kí element of biasness kó mọ̀ fàfara hàn nínú ọ̀rọ̀ ẹ̀ because ó lè mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ń refer sí profession nínú ìwé ẹ̀sìn because ẹ̀sìn yẹn ti wà nínú subconscious mind yẹn kì í pé wà intentional wọ́n wá lọ wé ní tẹ́ pé á kàn wà neutral tá lè balance the story papọ̀. Now should we separate state from religious? ó dáa gan ni but constitution wọn gangan there is religious element in our constitution. Let's call the spade a spade and it's not now ẹja gbọ́dọ̀ o it's not now it can be dated by the pre-colonial day in the north far north làwọn ti ń lo religious profession láti fi ṣe ìṣàkóso ayé wọn lọ́hùn before the British even came. Therefore nobody can blame the north pé wọ́n ń lò because the sultanate the emirates okay they are political head at the same time religious head wọ́n ní agbára òṣèlú wọ́n tún ní agbára ẹ̀sìn they combine the two together òun ló fi ràn àwọn British lọ́rùn láti control wọn through indirect rules religious element tí wọ́n ti wà before the colonial time and wọn ò sì lè drop ẹ̀ but the only aspect wọ́n lò ní pé wọ́n lè fún civil aspect pé kí wọ́n máa lo criminal aspect religion wọn the criminal aspect is blasphemy and other thing
but civil aspect wọ́n fi regulate marriage registry bá a ṣe ń pín ogún I don't know me bí I want to be clear civil aspect wọ́n fi regulate the criminal aspect wọ́n ní kí wọ́n máa lò but along the way àwọn extremists lọ́n yẹ wọ́n bẹ̀rẹ̀ sí introduce the criminal aspect or civil aspect bí wọ́n pín sí méjì we have civil aspect we have criminal aspect but nínú constitution wa constitution Nigeria tó allow sharia it only tolerate the civil aspects family inheritance using sharia all these things wọ́n lò but the criminal aspect ibẹ̀ ni wọ́n condemn òní constitution wọ̀ gbà wọlé that's the point. àwọn state kan wà when I refer to state I'm not talking of state within the federation I'm talking of state as a country tó ṣe pé wọ́n allow religion kó permeate politics wọn because báwọn ṣe fi sílẹ̀ and I will cite 2 examples for example now ẹnìkan sọ mi pé ìyàtọ̀ wà láàrin Islamic state àti Muslim state ó dẹ̀ fún mi ní reason mo lọ́wọ́ bẹ́ẹ̀. Number 2 is this Canada mo fi lo as an example is known to be Christian nation yeah so that whatever they are doing if jọba sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe within their own belief ni wọ́n operate if you get to any of the United Arab Emirates àwọn countries tó wà ń bẹ̀ yẹn sìn Middle East they will tell you that this is the way we operate our things wọ́n allow religion in Nigeria àwa ò lè ṣe heterogeneous society ìlàwà ti bára wa now ọba lọ́dọ̀ wa níbí they are both religious leader and then political leader the only difference tó wà láàrin àwọn ọba lọ́dọ̀ tí wọ́n bí àti tọ̀dọ̀ wọn lọ́hùn ni wípé like Ọmọlólú sọ sí pé ìgbà táwọn òyìnbó yẹn dé caliphate system tán ń lò sultanate and caliphate system tán ń lò wọ́n ráàyè fi yẹn wọlé síbẹ̀ wọ́n fi wọlé ń bí náà but difference tó wà bẹ́ẹ̀ ni pé you cannot question the authority of the caliphate níbí wọ́n máa question ọba níbí wọ́n question no matter bí ọba ṣe wá sọ pé ọba kábíyèsí bó ṣe kẹ́yìn náà wúwà lélẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ fail láti comply wọ́n ń ṣígbá fọba so kò sí total authority lọ́dọ̀ ọba níbí ìyẹn ò jẹ́ ká fi wọlé therefore look at what is look at what was operating and still operating over there and look at ọ̀dọ̀ wambi ó yàtọ̀ síra wọn ìdí tó ṣe pé ẹni tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan when we are talking about. this particular topic wide. bẹ́ẹ̀ni. Reason another reason èèyàn kan ní why then do they allow them swear oath by Bible, Quran or whatever religion they practice. oh yẹn ló simple jù they will ask you which of the religion do you believe. oh ẹ̀sìn tèmi lélẹ̀ ngbélé oh ẹ̀sìn tiẹ̀ lélẹ̀ ngbélé that is ìyẹn ló fà you understand belief wo lọ ní. ṣé religion wà kọ́nù nínú society. ìdínú tàbí nìkan yọkú mọ̀gbẹ́dí tàbí nìkan yọkúrò nìyẹn máa fọlẹ́ ìjọ fi ní ẹ yọ kúrò nìyẹn except for the fact that ẹyin tẹ gbọ́ except because irọ́ la fẹ́ pa níbí that is what we are saying pé separate it religion from state ẹ yọ kúrò nù ara kò mú máa tó fọlẹ́ example kan I may be this now kẹ́ni ìjẹ́ báyìí ìjẹ́ni ìyẹn jẹ́ ló jẹ́ dákun ní Brazil wọ́n ń bọ òrùn wọ́n ṣe fá does that mean pé boy ẹ̀sìn tí wọ́n ń bì àbí ń kówó jẹ ni. Comrade Fẹ́mi Babalọlá Bágún lórúkọ mi. Comrade Èjìdìran Ọmọlólú lórúkọ mi. Adéníkẹ́ ọmọ bíi inú ṣọlá ló